ẹnìkan bá dìde ó ní ọkùnrin tó ń pè ní 666 ní o tẹ́ ẹ bá jẹ́ ó ṣe dìbéètì yọ̀dọ̀ pọ̀lọ́ wa rú o ẹ ṣáàjì ọmọ ẹ lọ láyọ̀ àti àlàáfíà èmi náà bá pààkì ẹrù mi mo wá gbọ́n mo ní ọlọ́run yọ yín níjọ́ náà lọ́hùn ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ó dàbí àwàdà ni wàláhì n ti ń pa wá lẹ́rìn-ín ẹkún ni fáwọn kan on the day of judgment because níjọ́ náà lọ́hùn gọ́ngọ́ sọ àwa dúpẹ́ fún ọlọ́run ẹ wá bá mi rọra dé kẹ́ gbé sí ẹ̀gbẹ́ kan so mo kọ́kọ́ ti eléyìí kẹ́ ẹ kọ́kọ́ rí wípé if anybody wants to ask questions please kindly brace up kẹ́ ẹ dẹ̀ mọ̀ pé orí podium tá a wà yìí ẹnìkan ní Ẹdẹ ó ní àfà ẹ má bínú o ṣe ni mò ń gbọ̀n níwájú yín báyìí ṣe é mọ̀ kó sọ mo wá rò báyìí pé ọ̀ ń gbọ̀n níwájú èmi èèyàn a mortal man níwájú Ọlọ́run kọ́ but before that time think reflect ruminate cogitate ẹ̀mí tà mí lọ sókè sísàlẹ̀ yọ lọ òkè njọ́ kan kò ní wálẹ̀ mọ́ ó lè wálẹ̀ kó má wá sókè mọ́ and that will be the end wọ́n wá pààkì ọmọ ẹ̀dẹ́ ènìyàn wọ́n wá gbéyàn lọ sí a place manufactured in less than an hour a place that is windowless a place that is doorless no air condition no illumination no water kò sí kitchen bẹ́ẹ̀ Allahu Akbar that is ayatul bazakiya whether we like it or not gbogbo àwa tá a wà ń bí kò sẹ́ni tí ò ní kú but the big question is kọ́rọ̀ ọmọ wa dà ata sùrìtìlẹ̀mọ̀ kọ́ọ̀bìrọ̀ kálá sáwùfàtà àlámọ́ ẹni tí ò bá ti ṣe tọ́lọ́n tí ò ṣe Islam immediately tán bá ti gbé sínú sàárè báyìí Allah will say oh you angel remove the veil of darkness ẹ yọ gàgá yẹn kúrò sharper is your sight today ata sùrìtìlẹ̀mọ̀ kọ́ọ̀bìrọ̀ kálá sáwùfàtà àlámọ́ the mist of darkness will be removed then the mutual reality will be hung on you kótó dijọ́ náà lọ́n that is why we are here to establish the truth mo wá fẹ́ sand warning kan àwa mùsùlùmí ò kì í búyàn if you see anybody here tí ó wá bẹ̀rẹ̀ sí mú ẹnu àbùkù kan ànábì ọlọ́run wàláhì kìí ṣe mùsùlùmí nígbà tí bàbá wa ààrẹ mùsùlùmí bá wá sọ̀rọ̀ lẹ́nì wọ́n sọ statement kan tí mo wò pé bàbá ni bàbá ọmọ jẹ́ tí wọ́n bá sọ pé kí a gba Jésù sílé ayé wa ẹ dákun àti ní Jésù nílé ayé wa báà ni I say it on this podium categorically we have Jesus we own Jesus more than the Christians we love Jesus Christ more than the Christians we honor Jesus Christ more than the Christians we refer Jesus Christ more than the Christians we respect him more than the Christians. Even we believed in Jesus' mission more than the Christians. Mo sọ fún Christian kan mo ní bó tiẹ̀ jẹ́ pé àwòrán tá à ń gbé káàkiri yẹn kò kí ń ṣàwòrán Jésù. Mo ní wo èmi àti Jésù. Jésù ní irùngbọ̀n àbí òní ó lóní èmi ní ìwo òní ta ló jọ Jésù. Ó ní àfà ká gbà pé yẹn is one whole. Mo ní bá mi wo the book of Matthew chapter 4 verse 9 to 10 Jesus said it has been written and decreed that it is only your Lord we must bow down for we must worship Olúwa Ọlọ́run ní kí o máa forí balẹ̀ fún Olúwa Ọlọ́run ní kí a forí balẹ̀ fún ó nìkan ṣoṣo ní kí wọ́n máa sìn ní tí Jésù sọ yẹn he demonstrated it in Matthew chapter 26 verse 39 kẹ́ni kan bá mi demonstrate it the Bible says in Matthew 26 verse 39 Jesus moved a little bit further ó sì dojúbolẹ̀ Jésù dojúbolẹ̀ ó sì ń gbàdúrà Jésù kírun my dear brother ta ló wá ń ṣe ti Jésù ní èmi àtiwọ́ ó ní àfà ká tó gbà pé yẹn náà jẹ́ 2-0. Jésù bomi sínú àwọn kòtò kan. In the book of John, láti chapter 2 desale, the Bible says then Jésù bomi sínú àwọn kòtò kan. Ó sì bẹ̀rẹ̀ sí máa wẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Jésù wá ń fẹ́ ó ń fọ ẹsẹ̀, wọ́n fẹ́ jọ́sìn, ó wá ń ṣe àlùwàlá. Ó sì fi gèlè tó fi ṣàmùrè nù wọ́n. Ìgbà tó dọ̀dọ̀ Símọ́nì Pétérù. Ó wá dé ọ̀dọ̀ Simon Peter. Ó sì wí fún pé kíni? Olúwa ìwọ ń wẹ̀ mí ní ẹsẹ̀. Ó fẹ́ ṣàlùwàlá fún mi. Jésù wí fún pé
pé kí ni. ohun tèmi ṣe wọ kò mọ́ nísinsìnyí. àlùwàlá tí mo fẹ́ ṣe fún ẹ kò lè yí ẹ. ṣùgbọ́n yóò yẹ ní ìkẹyìn. nígbà táwọn mùsùlùmí bá dé ó mọ̀ pé àlùwàlá lójú iṣẹ́. Simoni Pétérù wí fún pé. Then Simon Peter said. Olúwa ìwọ kì í wẹ̀ mí ní ẹsẹ̀ láé. ìrẹ́ Jésù kúkú parí àlùwàlá fún mi. Jésù wí fún pé. ó wí pé. bẹ́ẹ̀ mi kò bá wẹ̀ ọ́. bí n bá ṣàlùwàlá kí n kọ́ ẹbọn tí ń ṣe. ìwọ kò ní ìpínlẹ̀ ọ̀dọ̀ mi. ò ní wà lìjẹ́ náà. Simoni Pétérù wí fún pé. Then Simon Peter said. Olúwa kì í ṣe ẹsẹ̀ mi nìkan. 1. àti ọwọ́. 2. àti orí mi pẹ̀lú. ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run. Now ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi Jésù wá fi clause kan sí. ẹ̀yin pè mí ní Olúwa. Jesus now said you are calling me your Lord. àti olùkọ́ni. ẹ̀yin wí rere. ẹ wí rere. bẹ́ẹ̀ ni mo jẹ́. bẹ́ẹ̀ ni mo jẹ́. jẹ́ bí èmi tí mo jẹ́ Olúwa àti olùkọ́ni tó bá bá wẹ̀ jẹ́ sẹ́yìn. wípé you believe in me and I'm practicing it I'm telling you this. ó yẹ kí ẹ máa wẹ̀ sí ara yín pẹ̀lú. ẹ̀yin náà máa ṣe bẹ́ẹ̀ ẹ máa fi kọ́ yín. àpẹẹrẹ ni mo ṣàfilélẹ̀ fún yín. kábíyèsí Ọlọ́run àpẹẹrẹ ni mò ń fi ń lélẹ̀ fún yín. kí ẹ máa ṣe gẹ́gẹ́ bí mo ṣe ṣe sí yín. ọmọ ọ̀dọ̀ kì í tóbi jù Olúwa rẹ̀ lọ. ṣé ẹ mọ̀dí tí Jésù fi ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n mú yín padà lọ sí the book of Exodus chapter 30 verse 21. Olúwa sọ fún Mósè pé. God says unto Moses. bó ṣe agbada idẹ kan. ṣe agbada idẹ omi kan o. àtẹsẹ̀ rẹ̀ idẹ. oh yes. fún wíwẹ̀. ìwọ sì gbé ka gbèrè méjì àgọ́ àjọ. wọ́n á gbé ka gbèrè méjì àgọ́ àjọ. ìwọ sì pọnmi sínú rẹ̀. Allahu Akbar. nítorí Árónì. àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀. àtàwọn ọmọ lẹ́yìn ẹ̀. yóò máa wẹ ọwọ́. wọ́n máa ṣàlùwàlá. àti orí wọn pẹ̀lú. ní ìgbà tí wọ́n bá fẹ́ ṣe kíni tí wọ́n bá fẹ́ lọ sínú àgọ́ àjọ. kí ni tọ́lọ́ wa sọ. èyí yóò sì jẹ́ ìlànà fún ọ títí láéláé. àti nírú àwọn ọmọdọ́mọ wọn. èyí Mósè ló sọ and this shall be an everlasting covenant. èyí ó sì jẹ́ ìnà fún wọn títí láé láé àti láé àti láé àti láé. ọ̀yá ká kírun ká lè wọ̀run rè. ká kírun ká lè wọ̀run rè. ẹ jẹ́ ká kírun ká lè wọ̀run rè. ká kírun ká lè wọ̀run rè. ọ̀run tá ń lọ kẹ̀kẹ́ òde bẹ́ o. ká kírun ká lè wọ̀run rè. ọ̀run tá ń lọ ìsọjí òde bẹ́. ẹ bá ń gbé títóbi fọlọ́n jàmá. ìdí nìyẹn nígbà tí Jésù náà wá dé Jesus said in Matthew chapter 5:17 to 22. ẹ má ṣe rò pé. Jesus said. èmi wá láti wá pa òfin tàbá ẹ má wọn wò ṣe rò wípé. èmi wá láti wá pa òfin tàbá wọn wò nírun. Don't think that I have come to destroy the laws and prophets. èmi kò wá láti wá parun. ta ló ń sọ̀rọ̀ yẹn Jésù ni. I have never come to destroy the laws and teachings of the prophet that came before me. bí kì í ṣe láti wá múṣẹ. èmi náà wá múṣẹ. lóòótọ́ mo wí fún yín. ara kí n wá múṣẹ náà ni Jésù fi wá ń ṣe àlùwàlá láti máa rántí ìtọ́lọ̀ sọ fún Mósè and this shall be an everlasting covenant. èyí yóò di ìlànà fún ẹ títí láé àti láé àti láé àti láé àti láé àti láé. Allahu Akbar. mo wá béèrè ta ló wá jọ Jésù ó ní àfà ká tún gbà pé ẹ tún ti fún mi ní 3-0. odò lòun mú lọ léńtì ẹ. ọ̀rọ̀ yẹn bí ìgbà tí a lọ ṣe prógrámù ní University of Ado-Ekiti debate ni èmi àti arákùnrin kan tó ń pè ní Evangelist Kunle Salami that was 1999 almost 20 years ago. mo ń béèrè question ó ń béèrè lọ́wọ́ mi at the end of the day àwọn ọmọ UNAD bá bẹ̀rẹ̀ pé àfa àmọ́ sọ̀rọ̀ mọ́ 8-0 pọ̀ o béèyàn bá lọ sí field tí wọ́n wá fún ọ ní 1-0 2-0 3-0 4-0 5-0 6-0 7-0 8-0 àgbàyà ló yẹ kán pé tíìmù náà pé àfa even though you are very young èyí pọ̀ tí o ti ṣe àwọn ọmọ yunifásitì bá bẹ̀rẹ̀ orin ọjọ́ náà mo kọ́kọ́ gbọ́ orin dáadáa wọ́n ní àfa Yusuf 8 tòróró lẹ fún wọn tòróró kó lọ fi jẹ̀bà nílé yín tòróró. ṣé kí n san tó fa 8-0 màá sọ lọ́la ẹ jẹ́ n bẹ̀rẹ̀ topic tó adúpẹ́ fún Ọlọ́run. alhamdulilah. atọrọ kí àti gẹ̀fà nàbí wa Muhammadu lẹ́ẹ̀kan sí ọba tó ṣe wá ní mùsùlùmí Ọlọ́run ní ṣì wá lọ́nà. The theme of this program, that they may know you. Allahu Akbar. Underline the word you. Underline the word know. That
they may know you. Kí ló bí ọ̀rọ̀ yìí? Let me go straight to the point. I want to be the question one leg. I will use 15 minutes or 10 minutes. But before then, I have the singular honor to specially recognize some people are here. They were once pastors. They were once Olùṣọ́-àgùntàn. They were once evangelists before they came into the religion of felicity. Àwọn ọmọ ìyá wa kan wà níbí olùṣọ́-àgùntàn ni wọ́n tẹ́lẹ̀ nínú àánú Ọlọ́run. Àwọn kan ṣì ń bọ̀ láàárọ̀ ọ̀la. Àwọn kan ti dé. Ọlọ́run wò wọ́n sùnsùn. Ó specially favour wọn. Ó wá liberate wọn from the pangs of darkness, from the clutches of Satan. Ó wá mú wọn sínú ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ kan ò sí ju Islam lọ. Permit me to first of all recognize our former pastor Sam Ajibade of Winners Chapel, now Malam Salahuddin. Please come over the stage. Ìbànújẹ́ ti fò lọ pátápátá, ìbànújẹ́ ti fò lọ yànyàn, nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Allah, Allah ti sọ wá dọ̀tun. Allahu Akbar. Mo ní àǹfààní again to call onto the podium our former pastor all the way from Edo State, former pastor Monday, now Ustaz Abdulaziz. Lami. Mo láǹfààní again to recognize the presence and call on the podium our former pastor from Oshogbo, former pastor Stephen, now Abdul Karim. I have honor again to invite to the podium our former senior pastors who once traveled far beyond the horizons of this country láti lọ ṣe ìgbìyànjú Nigerian for Christ. Nínú àwọn tí wọ́n fẹ́ ṣèpàdé bí Islam ó ṣe dojúbolẹ̀, àṣé ogun èṣù ilé ayé wọn ni ó dojúbolẹ̀. Ọlọ́run bá sọ wọ́n di Mùsùlùmí. Permit me to invite to the podium former Pastor Matthew Oyewole, now Mashood Alhaj. I have honor again to recognize and invite to the podium a former pastor of Redeemed Christian Church of God. Nínú àánú Ọlọ́run, chọ́ọ̀chì márùn-ún ló wà lábẹ́ wọn at Edo province before Allah reverted him into Islam. Let me use this opportunity to invite former pastor Sunday Joseph Awoshina, now Malam Nuruddin, rugged pastor. Radical Baba. Rugged and radical. Radical for Islam. Last but not the least, Oshiku, former pastor evangelist Rahman tí wọ́n ń bọ̀, wọ́n á débi lọ́la lénìí láyọ̀ àtàlàfíà. And finally, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, 2016 náà mọ̀ níbí àná yìí, níbi tí odidi chọ́ọ̀chì kan nílùú Adó Èkìtì tó ti di mọ́ṣáláṣí. CNS Church ní Èkúté ní Adó, wàláhì wíwá díẹ̀ èròjọ́ náà pọ̀, à ń sọ ṣọ́ọ̀ṣì báyìí
gbogbo èèyàn wà ń bẹ̀ níbi tí church ti ń di mọ́ṣáláṣí kọ́tì olùṣọ́ àgùntàn tó ní church yẹn ló di mùsùlùmí olùṣọ́ àgùntàn náà sì wà ń bí. Please, let me use this opportunity to call onto the podium our former CNS pastor, former pastor Adekunle Afolabi, now Malam Abubakri. Ilẹ̀ tí Jésù ilẹ̀ tí bàbá ládùúrà tọ́ kẹ̀kẹ́ má ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀ ó dúró lé Kírísítà pátá kérúbù ẹ̀yọ̀ séráfù ẹ̀yọ̀ àfipìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Òtítọ́ àwùjọ ọmọ Mósè àwùjọ ọmọ Pítà àwùjọ ọmọ Jésù Olúwa àwùjọ ọmọ Mósè Orímọ́ládé kẹ́dá kó kíyè sára. A dúpẹ́ fún Ọlọ́run. And finally, let me use this wonderful opportunity. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin nílé-Ifẹ̀, àmọ̀ ṣe oríire. Ẹni bá gbà pa sórí ẹjẹ́ agbé títóbi fún Ọlọ́run. I have the singular honor again to invite to this podium a former Anglican priest. A former Anglican priest tí wọ́n ti ṣiṣẹ́ ìránṣẹ́ nínú ìjọ Anglican for many years before he reverted to Islam. Please come over the stage. Our teacher, Malam Isa Al-Hamin. Ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run. Ní alẹ́ ìní ní alẹ́ testimony ṣùgbọ́n wọ́n sàlámọ̀ sí wa ní ìṣẹ́jú kọ̀ọ̀kan. Auzubillahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Wa kulli hal hamdulillahi wa salamu ala ibadi alladina mustafa Allahu khairul yama yusrikun. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad. Ṣáájú kí n tó introduce ara mi, Alhaji, I will beg your pardon for me to quickly narrate my experience this afternoon. I was at Mayfair roundabout waiting for my Igbo brother because he had never been to Ife, Musa Ali Alamin, to give him directions to this venue. Thereabouts, there was this poster about this program. And as I was just standing by looking at the program, two people came by my side. Program àwọn people tán fẹ́ ṣe mẹ́rin àwọn tán máa ń rent àwọn pastors tí wọ́n máa ń lò wọ́n. They did not know who I was. Èmi náà they identify ara mi. Mo wá sọ fún wọn pé ẹ jẹ́ ká tiẹ̀ lọ bí ká tiẹ̀ wò kí ni ń ṣẹlẹ̀. I wouldn't know whether they are here. But if you are here or you are not here, at least for the benefit of doubt, for those of you that are here, we are not rented, hired, or stage managed. You may not know all these people because at least all of them are not from this town. I'm too sure they are not from this town. But me, ọmọ bíbí ìlú yìí ni mí. For that reason, I will give detail of myself. Bàbá mi wá láti Mọdákẹ́kẹ́, ọmọ ìlú Mọdákẹ́kẹ́ ni bàbá mi, ìyá mi ọmọ Ifẹ̀. 50 Ile-Ife Street, very close to Oni Ile-Ife compound, Akodi Oni Ile-Ife, ibẹ̀ ni mo dàgbà sí. Ilẹ̀ Kenani primary school tó wà níbẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ primary school. I stayed with my grandmother. Nílé Chief Makinde, Akodi Olúbùṣe ni Akodi wa. Mo ṣiṣẹ́ pẹ̀lú àmì kébù. Morris, Adéwálé Morris, tí ń ṣe program lórí Orísun, èmi ni mo gbà sí àmì kébù. So as at that time, mo jẹ́ pastor ní Full Redemption Chapel Mọdákẹ́kẹ́.
So I have people here that knows me. In fact, store baba mi ló wà ní number 10 Olaolu Street in Ile-Ife. So ọmọ ìlú yìí ni mí, pastor ni mí. So if anybody is saying that people are being rented, they manage while lulenkuli, kó máa sátì ló máa sátì, kó máa bá wọn. Àwọn olóyè ọ̀rọ̀ yé wọn. Orúkọ tèmi tẹ́lẹ̀ rí ni Ajíbádé Bádéjọ Samuel. Tí Ọlọ́run kádàrá pé kí n rí ìmọ́lẹ̀ Islam. Just very, very recently, 2014, ni mo gba Islam. If I may say, kéṣẹ́ ti bàbá yìí, mi tí Màlájí Yusuf gbà náà. Ìlóbù Muslim Youth Organization, just like Ife Muslim Youth Organization ṣe tè ní through kéṣẹ́ ti bàbá yìí. Ìgbà yẹn, èmi náà mo ti ń ponder lórí the truth. I did not know him, but I wanted to know him. Just as the program says, the team says that you may know him. Ọlọ́run ló kéṣẹ́ ti bàbá yìí. Organized by Ìlóbù Muslim Youth. Mi tí Alhaji Yusuf rí. In fact, Imam Àkúrẹ́ ló introduce mi sí Alhaji Yusuf. So, tí Ọlọ́run bá kádàrá pé alólùjánnà ti ní ẹ́, tó bá ní àǹfààní àti gbọ́ testimony lénìí, tó Ọlọ́run bá ti kádàrá pé alólùjánnà ti ní ẹ́, embrace Islam. Bẹ̀ tó bá jẹ́ alólùjánnà rí ní ẹ́, remain where you are. Tó bá sì jẹ́ alólè àréfì ní ẹ́, torí bọ́lá ń ṣe categorize ẹ ní ẹ́, àwọn kan alólùjánnà ti, alólùjánnà rí àti alólè àréfì, ẹsẹ̀ kan lé, ẹsẹ̀ kan òde, wọ́n ó ṣe Islam díẹ̀, wọ́n ó ṣe Christianity díẹ̀. Lọ́jọ́ ọjọ́ Sunday, wọ́n lọ Sunday lẹ́yìn, wọ́n lọ Nurserat. Ọba tó ti dijọ́ Tuesday, orí òkè tasẹ̀, orí òkè bí, orí òkè àwọn alùlẹ̀ àréfì nìyẹn, ẹsẹ̀ kan lé, ẹsẹ̀ kan rí. Àdúrà mi ni pé lẹ́yìn program yìí, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá ti pèlè alùlìjànnàtì, ntẹ́ ẹ bá gbọ́ lásàálẹ̀ ẹ dì mú, ẹ embrace Islam, ẹ ní regret it. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Atakbir. Ẹ wá wọ ọkọ̀ ìgbàlà ìkẹyìn o. Ẹ wá wọ ọkọ̀ ìgbàlà ìkẹyìn. Ìsìlámù lọ́kọ̀ ìgbàlà ìkẹyìn. Bá mi gbé Ọlọ́run ọba mi tóbi. Ọmọ àlìjánà tó bá wà ń bí ẹjẹ́ agbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà. Àìtètè mọ̀nà ló mú ní dààmú o. Lọ́jọ́ tí mo máa là lógun ayé mi ṣẹ́. Kété tí mo mọ̀ sí ìlàmọ̀ níbànújẹ́ ti lọ. Àìtètè mọ̀nà ló mú ní dààmú o. Lọ́jọ́ tí mo mọ̀ àlà lógun ayé mi ṣẹ́. Kété tí mo mọ̀ sí ìlàmọ̀ níbànújẹ́ ti lọ. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ tèmi tẹ́lẹ̀ la mọ̀ sí Pastor Monday tí ò lè padà di pastor mọ́tálì kíámọ̀ lọ́wọ́ fìdí. Mo wá láti ibi kan táwọn sí Edo State, Benin City. Bàbá tó bí mi lọ́mọ, èmi ń sọ ọmọ Yorùbá o. Ọlọ́run fún mi láǹfààní láti gbọ́ Yorùbá ni. Bàbá tó bí mi lọ́mọ wá láti ibi kan táwọn sí Ozala. Ìyá mi wá láti ibi kan táwọn sí Ishan. Local government ibi tẹ́mi ti wá ní Ọ̀wọ́n local government ní ìlú Edo State. Gbogbo ìran mi pátápátá láti òkè désàlẹ̀, they are all Christians. Àwọn àwùsí ni Muslim pọ̀ sí láàrin wọn, ṣùgbọ́n ibi tẹ́mi ti jáde Christian ló dominate àwa.
wọ́n bí mi ń bẹ̀ mo dàgbà ń bẹ̀ a wà nínú ìjọ à ń darí ìjọ ní ìlú Máfolókò à ń sọ fáwọn èèyàn wípé Jésù nìkan lọ̀nà ẹni tí ò bá ti ní Jésù yóò wọ náà Ọlọ́run à ń preach fáwọn èèyàn wípé you have to accept Jesus as your Lord and personal Savior. Believe in Jesus. Jesus is coming. Where will you be when the trumpet shall sound? Gbogbo eléyìí la máa ń ṣe ẹ̀kọ́ tá a ti kọ́ ni ẹnu wa gbọ́dọ̀ dùn. Ẹ̀yin bú ànẹ́bì. Wọ́n bí wọ́n bẹ́ẹ̀ mo wá ní ọ̀rẹ́ kan ọ̀rẹ́ yẹn orúkọ ẹ̀ máa jẹ́ Abdulwahab Muhammadu Mustapha ní Máfolókò. Ó wá ń preach fún mi lọ́jọ́ kan ó ní ọ̀rẹ́ mi Pastor Monday ó wá kírun Ìsìlámù lẹ̀sìn Jésù tẹ́ ń pariwo kiri àwa gan làwa ni Jésù mo ní kémi wá kírun mo wá ní ọjọ́ tí n bá gba Ìsìlámù báyìí má dẹ̀ lọ bẹ́ sínú kànga ẹ bá yòówó ànẹ́bí èmi náà wá bẹ̀rẹ̀ sí ní preach fún wípé Jésù kú lórí igi àgbélébù kìnnìkan ò ṣe kìnnìkan ó ṣàfún mi láwọn òwe pé kí n lọ kà mo wá ka àwọn òwe yìí fínífíní wọ́n ní Jésù kì í ṣe Ọlọ́run kì í ṣe ọmọ Ọlọ́run kì í ṣe olùgbàlà wọn àkà mági àwa náà mọ̀ bẹ́ẹ̀ kò ṣeé sọ nínú ìjọ béèyàn bá sọ bẹ́ẹ̀ nínú ìjọ wàláì ìdámẹ́wàá ò ní wọlé ìdámẹ́wàá ò ní wọlé. Mo wá kàwé yìí fínífíní Ọlọ́run wá gbé mi rìnrìn àjò lójú oorun mo wá lálàá mo wá rí ọ̀pọ̀ èèyàn tí wọ́n dúró mo wá bẹ̀ sí ní ṣe wáàsí ní ìlànà mùsùlùmí mo wá ń sọ fún àwọn èèyàn wípé ẹ bá mi yòǹbó ànábì ẹ bá mi yòǹbó ànábì ẹ bá mi yòǹbó ànábì bẹ́ẹ̀ náà ni mo rí ìmọ́lẹ̀ tó yọ jáde láti sámà bí mo ṣe wá jí atẹ́gùn àlàáfíà kan ó wá fẹ́ sí mi lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo sọ fáwọn ọ̀jọ́ pé tó ẹ̀yin ọmọ ọ̀jọ́ lẹ́ni o Pastor Monday tẹ̀lé Ọlọ́run lẹ́ni Pastor Monday tẹ̀lé ànábì wa Muhammad Ọlọ́run wá ṣàánú mi púpọ̀ púpọ̀ Ọlọ́run ṣàánú mi wípé Ọlọ́run ò jẹ́ kí n kú sí di kírísítẹ́nì torí pé tó bá yẹ pé n bá kú sí di kírísítẹ́nì ni 30 bedroom flat Jahannama ní n bá wọ̀ ẹ bá mi kábíyèsí Ọlọ́run ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ gba Islam nígbà tí wọ́n fi kálímọ̀ sí mi lẹ́nu wọ́n wá ní sọ́fúnlélàì mo wá lọ kírun jímọ̀ nígbà tí mo wá lọ kírun jímọ̀ làwọn ní sọ́fúnlélàì aṣáàdúró ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bí báyìí àti gbẹ̀rún dúró mo wá rí wípé ó kú lẹ́gbẹ̀ẹ́ mi ẹni tó tún wà ń bí báyìí ìyẹn náà tún kú lẹ́gbẹ̀ẹ́ mi mo nẹ́yìn mùsùlùmí tún dé bẹ́ẹ̀ ṣe ń ṣe inú ìsìlámù ti yín náà ni ẹ̀ ń sá fún mi àbí wọ́n fẹjọ́ yín sùn mọ́ mu ẹ ṣe àjà sálámọ̀ tán ńgbà tá a wá sálámọ̀ mọ́ wá ní ìmọ̀mù nǹkan táwọn jàmọ́ yín ṣe fún mi kò dáa títí tá a fi kírun tán mọ̀ mọ́bi tẹ́lẹ̀ ìgbà lọ èyí tó dúró sẹ́gbẹ̀ẹ́ mi mọ̀ kódà èyí tó dúró sẹ́gbẹ̀ẹ́ mi mọ̀ mọ́bi tó gbà lọ ìmọ̀mù wa ní àlùwàlá ló já tálùwàlá bá ti já ọ̀rọ̀ yẹn ni kí wọ́n lọ tún àlùwàlá ṣe mọ́ ní àlùwàlá já kí ló ń bá àlùwàlá jẹ́ wọ́n ní iṣó ni mo ní sẹ́ máa ń gbóòórùn ṣá mo ní èmi tí mo dúró sẹ́gbẹ̀ẹ́ yìí tí mo dúró sẹ́yìn gan iṣó tí mo ti yẹ ó ti fẹ́ tó 20 times. nígbà tá a kì í ṣàkílò kọ̀ wá ní ṣọ́ọ̀ṣì tá a bá pariwo ipé tó pariwo Jésù lẹ́ẹ̀mẹ́ta ní orúkọ Jésù iṣu àmàràn iṣu ṣẹṣẹ́lì kìámà ni. Ọlọ́wọ́ wa ní tòyí tẹ́fí ránṣẹ́ sí mi gan ló dáa ẹ̀yọ̀ wọ́n Ànábì Muhammad nígbà tí mo gba Islam àdánwò dé ẹni tó bá fẹ́ ṣe tọ́lọ́hun ó dẹ̀rọ yẹn kó rádánwò àdánwò dé ta ló fẹ́ fi ti ẹjọ́
onú rẹ̀ dẹ̀wò mo máa sábà sọ tó bá ń jẹ ní gbogbo ògbà tó rí mu tó ń wọṣọ tó ń wẹ̀ ní gbogbo ògbà máa sunkún síwájú Ọlọ́run kó má di pálí jẹ́nà tiẹ̀ lọ́lọ́ ti fún ẹ láyé. àdánwò dé kí ló ṣẹlẹ̀ àwọn fámìlì wọ́n lé mi jáde wọ́n ní níbo ló fẹ́ gbé kà lẹ́ni akọ̀ ẹ lọ́mọ bí mo ṣe wà I'm the first born and the first son of my family. mo nẹ́gbẹ́ kan wájú àfàwọn àbúrò mi tó tẹ̀lé mi wọ́n lé mi jáde fúláàtì ọ̀fẹ́ là ń gbé nígbà tá a wà ní church ilé ọ̀fẹ́ là ń gbé oúnjẹ ọ̀fẹ́ là ń jẹ mo wá dẹni tó sùn mọ́ṣáláṣí tí mo sùn lọ́jọ́ náà lẹ́ni tó bá mọ wọ́n folúkù dáadáa wọ́n pè mí kan ní arúgbó jọbẹ̀ mọ́ṣáláṣí yẹn wà ní Orona Street ní mọ́ṣáláṣí bàbá wa Ìlíwánù Rọ́jí tó jẹ́ àbúrò Fatai Rọ́jí Sàkọ̀fí mo sùn mọ́ṣáláṣí yẹn fún some years